cancer nkore kuwa. HPV nkore yakura tonu nonison kama yen sobra ma damo amma won okra no busare won aro ado bunun gundi anda tobun koran bara do mo te bosokmo cervical cancer domi ye ko de suka bara tete yara ide suba santon kura bibu gongere ko giso bukura si anu sonruwa imaki yen sansano isokuo 07060416787 okumameni 08067085017 National Primary Healthcare Development Agency kabebadabani nune bebosun parati ni ko si amo. Orúkọ mi ni Yèyélúà Tóyìn Adégbọlá. Mo sì ti lé ní 50 ọdún láyé láàyè àtàyè ìdẹ̀ra. Ìgbòkègbodò mi pọ̀ gan-an nínú iṣẹ́ tí mo yàn láàyò gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé. Kì í sì rẹ̀ mí, bẹ́ẹ̀ ni kì í sú mi. Àwọ̀ mi sì ń jí pépépé sí bí tọmọ tuntun lójoojúmọ́. Ẹ fẹ́ mọ̀dí abájọ. Monomin Plus atẹ́jẹ̀ṣe oògùn tó ń fi epo ẹja cod liver oil ṣẹjọ́ ẹ̀ food supplement ni. Èròjà ẹ peléke, ó ń tara ṣe, ó ń máradán, ó ń jẹ́ kọ́mọdé dàgbà dáadáa, ó sì ń jẹ́ kí àgbàlagbà máa ta kébékébé. Monomin Plus. Monomin Plus fún èròjà tó ń tún inú ara ṣe lẹ́yìn ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ a tún fi èròjà cod liver oil epo ẹja sí i ló fi wá di oògùn méjì tá a papọ̀ sínú ẹyọ kan ṣoṣo la fi ń pè é ní Monomin Plus. Iléeṣẹ́ Tuyi Pharmaceutical Industries Limited àwọn tó lórúkọ tó ṣe gbẹ́kẹ̀lé níbi kápò oògùn òyìnbó ló ṣe é Monomin Plus. Monomin Plus. Welcome back from that short break. You're listening to the news on the hour, reaching you from our studios, Diamond 88.7 FM, Milori. Before we went on the break, we brought you stories on the local scene. Now we move on to the foreign scene. President Joe Biden has welcomed Kenyan President William Ruto to the White House for a 3-day state visit that highlights 60 years of diplomatic ties and launching a new era of technological cooperation between the two nations. This visit also marked the designation of Kenya as a major non-NATO ally, a move made as Kenya prepares to deploy forces to Haiti under a United Nations-led initiative to address the security crisis in the Caribbean country. In his remarks, President Biden emphasized the importance of the partnership between the U.S. and Kenya, particularly in the realm of innovation. Biden further announced the new initiatives to enhance technological cooperation, including exchanges and investments in cybersecurity, artificial intelligence, and semiconductors. Still on the international scene, a group of Egyptians jailed for nearly a year on suspicion of causing a deadly shipwreck have been released from jail in southern Greece, a day after a court threw out the case against them on the grounds that it had no jurisdiction to try it. The men had been charged with being part of a crew of the Adriana, a massively overcrowded trawler that capsized and sank near Greece last June, with an estimated 700 people on board. However, 104 people survived. Meanwhile, the accused were transferred to a police station where they were to remain in custody overnight, pending further procedures. And moving on from the foreign scene to the world of sport, Enyimba Football Club has announced the appointment of Olanrewaju Yemi Daniel as their new head coach. This was made known by the Nigeria Premier Football League champions in a statement released today. Yemi previously worked as an assistant to former handler of the team Finidi George, following his appointment as head coach of Nigeria's senior side, Super Eagles. Meanwhile, the young tactician, who has once worked as an assistant coach with the defunct MFM FC and Nigeria's under-17 side, Golden Eaglets, is currently pursuing his UEFA B license in Scotland.
Still in sports, the second assistant Super Eagles coach, Benjamin James, has expressed confidence that the new Super Eagles technical crew will build a formidable team. James and Daniel Amokachi, who is the first assistant, will work with the new Super Eagles head coach Finidi George. The former Shooting Stars player stated that he will combine with the duo to build one of the strongest national teams in the world. And that's it in the world of sport. With that, we've come to the end of the news on the hour for today. But before we go, here is a recap of the major highlights as brought to you. Kano State Assembly passes bill dissolving 5 emirate councils. Zamfara government to commence payment of 30,000 naira minimum wage in June. Troops rescue 5 kidnapped victims in Kwara. Kwara State University receives NUC approval for 13 new programs. On the foreign scene, President Biden hosts Kenya's president to strengthen tech cooperation. In sports news, Enyimba appoints new head coach. Before we wrap up the news for today, did you know that on this day in 1934, American couple bandits and serial murderers Bernie Parker and Clyde Barrow, who traveled to the central United States with their gang during the Great Depression, were shot to death in a police ambush in Bienville Parish, Louisiana. Now you know. You can visit www.diamondfm.net to keep up to date with us. So download our app on Google Play Store and iOS Apple Store, Diamond 887 FM. Endeavor to also join us at 3 p.m. for the news flash and at 5 p.m. for the news across the world. For news coverage or information about happenings around you, kindly contact the Diamond FM newsroom number on 09160627526. The news on the hour was produced by Nedu Okore. My name is Bisola Oduwole Suleiman. Thank you for listening to your shining supreme station. To stay tuned for the Yoruba version of the news coming up shortly. Have a lovely day. Wait, he's from our tribe and we have the same religion, so we have to protect our own. Our tribe isn't corrupt. I beg you, leave am now our pikin. Wait, stop and think. Do you realize that the impact of corruption and careless decisions by that clansman or family member of yours doesn't know tribalism or nepotism? Let's hold everyone accountable for a better society and country. If you see something, say something to the right authorities. This message is reaching you from Diamond 88.7 FM, Ilorin. Diamond FM Ìlọrin, àwa là ń gbé ìròyìn àwọn ìṣẹ̀lẹ̀ orin àtàwọn amúlùdùn yògbà tí ò láfijọ́ ṣe ti aráyé. Látinú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin, ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́. ẹ̀ka sàn àsìkò iṣẹ́ òní ṣáájú ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. ilé ìgbìmọ̀ asòfin nípínlẹ̀ Kánò buwọ́lu àbádòfin eléyìí tó ní ṣe pẹ̀lú tútú ìgbìmọ̀ Emirate 5 ká. ìjọba ìpínlẹ̀ Zamfara yóò gùnlé ètò sísan ẹgbẹ̀rún náírà owó òṣìṣẹ́ tó kéré jù bẹ̀rẹ̀ láti oṣù kẹfà lọ. ikọ̀ ọmọ ogun dóòlà èèyàn 5 tí àwọn ajínigbé jí gbé ní ìpínlẹ̀ Kwara.
ilé ẹ̀kọ́ gíga fásitì nípínlẹ̀ Kwara tẹ́wọ́ gba ìbuwọ́lù àwọn ètò tuntun 13 kan. nílẹ̀ òkèèrè ààrẹ Biden gbàlejò ààrẹ Kenya lójúnà àti mú àgbéga bá àjọṣepọ̀ tó rọ̀ mọ́ ìmọ̀ ẹ̀rọ. lábala ìròyìn eré ìdárayá ikọ̀ agbábọ́ọ̀lù Enyimba yan akọ́nimọ̀ọ́gbá tuntun. ẹ ṣeun bí ẹ ṣe ń tẹ́tí sí wa àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa lámúdé láti ìkànnì ìgbóhùnsáfẹ́fẹ́ Diamond 88.7 FM Ìlọrin. Ọlanrewaju Oyewole ni oníròyìn yín. ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà ń bọ̀ wá lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí. You need to sue me, man. Ọlọ́run kíkọ̀ rẹ ní opportunity báyìí. My ex ni japa ni. o lè ṣíde kúrò nílẹ̀ Nàìjíríà tán pátápátá gbà bẹ́ẹ̀ o kò ní ṣàìní àwọn ẹbí ọ̀rẹ́ àtolùfẹ́ rẹ lórí ilẹ̀ náà o lè jápa nítorí tí o fẹ́ láti ṣe bẹ́ẹ̀ ṣùgbọ́n sinmi rírannu mọ́ gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ kan sí àwọn ìṣòro tó ń kojú orílẹ̀-èdè yìí lápapọ̀ kódà bí o bá tilẹ̀ kó gbogbo ohun tí í ṣe tirẹ̀ kúrò nílé síbẹ̀ ilé ẹni ni ilé ẹni ìlú rẹ ní Nàìjíríà jẹ́ yóò máa gbé ọ lọ́kàn lájò. Ìmọ̀ràn yìí ló ń dé sétí ìgbóyin láti ìkànnì Diamond 88.7 Ìlọrin. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. ẹ káàbọ̀ padà ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà rèé. ilé ìgbìmọ̀ asòfin nípínlẹ̀ Kánò ti buwọ́lu ètò tútù ìgbìmọ̀ 5 tó so ẹkùn Emirate ní ìpínlẹ̀ náà káwò. ìpinnu ilé ọ̀hún wáyé lẹ́yìn ìjíròrò èyí táwọn ọmọ ilé náà léyìí tí wọ́n ṣe lásìkò ìjókòó ilé ọ̀hún lónìí. ìgbésẹ̀ tó ṣe kókó náà wáyé látàrí bí àbá tó ń pè fún àtúntò ìgbìmọ̀ Emirate nípínlẹ̀ Kánò ṣe jẹ́ ìtẹ́wọ́gbà tó sì di bíbuwọ́lù lẹ́yìn tí àbá náà di kíkà sétígbọ̀ ilé ọ̀hún nígbà kẹta. igbákejì abẹnugan ilé ọ̀hún Alhaji Muhammad Bello Butubutu ṣàlàyé ohun tí ó ṣokùnfà ìgbésẹ̀ títú ìgbìmọ̀ náà ká o pẹ̀lú àlàyé pé wíwọ́gilé òfin èyí tí ó pín ìgbìmọ̀ Emirate ọ̀hún sí 5 ọ̀tọ̀ọ̀tọ̀ yóò ṣèrànwọ́ nídìí dídá ògo ìpínlẹ̀ Kánò tó ti sọnù padà. bákan náà ló tún ṣàfikún rẹ̀ pé pínpín ìgbìmọ̀ Emirate nípínlẹ̀ Kánò sọ́nà 5 ti mú àdínkù bá agbára tí mọ iyì tí ìpínlẹ̀ náà ní lórílẹ̀‐èdè yìí. nígbà tó ń sọ̀rọ̀ lórí awuyewuye yìí adarí ọmọ ilé tó pọ̀ jùlọ Alhaji Lawal Hussaini Dala ṣàlàyé àwọn ipa èyí tí ètò pínpín ìgbìmọ̀ ọ̀hún sọ́nà 5 ti ní lára àṣà ìpínlẹ̀ náà pẹ̀lú àlàyé pé àtúnṣe náà yóò dá ògo ìṣẹ̀dálẹ̀ ohun ìṣọ̀kan ìgbìmọ̀ Emirate nípínlẹ̀ Kánò padà. nípínlẹ̀ Zamfara gómìnà ìpínlẹ̀ Zamfara arákùnrin Dauda Lawal ti kéde rẹ̀ pé ìṣèjọba rẹ̀ yóò gùn lé ètò sísan 30,000 náírà owó òṣìṣẹ́ tó kéré jù dípò 7,000 náírà bẹ̀rẹ̀ láti oṣù tó ń bọ̀ lọ. gómìnà ọ̀hún kéde ọ̀rọ̀ náà lásìkò ìpàdé pẹ̀lú ìgbìmọ̀ adarí ẹgbẹ́ òṣìṣẹ́ nípínlẹ̀ Zamfara gẹ́gẹ́ bí àtẹ̀jáde èyí tí agbẹnusọ fún gómìnà ní ìpínlẹ̀ Zamfara arákùnrin Suleiman Bala Idrisi lẹ́yìn tó fi síta ṣàlàyé pé ìgbésẹ̀ ọ̀hún ni gómìnà júwe gẹ́gẹ́ bí ọ̀nà àti mú àgbéga bá ìgbáyé gbádùn àwọn òṣìṣẹ́ tí mọ̀nà àti ṣe kóríyá fáwọn èèyàn náà. ẹ̀wẹ̀ mínísítà fọ́rọ̀ ètò ìrìnnà ojú òfurufú nílẹ̀ wa tẹ́lẹ̀ rí Adi Sirika àti arákùnrin rẹ̀ Ahmad Sirika ni wọ́n ti jùmọ̀ ní àwọn ò jẹ̀bi ẹ̀sùn tó ní ṣe pẹ̀lú ìpàsípàyọ owó iṣẹ́ àkànṣe kan tó tó bílíọ̀nù 19.4 náírà èyí tí wọ́n fi kàn wọ́n lónìí. àwọn èèyàn ọ̀hún ní àjọ tó ń fúnra báwọn oníwà àjẹbánu ni wọ́n wọ́ lọ sílé ẹjọ́ lórí ẹ̀sùn olóǹkà 10 ọ̀tọ̀ọ̀tọ̀. Sirika ọ̀hún ni wọ́n fẹ̀sùn kàn pé ó ṣì ọ́fíìsì rẹ̀ lò nípa gbígbé àwọn iṣẹ́ àkànṣe kan fún iléeṣẹ́ tó jẹ́ ti arákùnrin rẹ̀ ìyẹn Egnos Nigeria Limited. àmọ́ ò àwọn èèyàn ọ̀hún ti wájú mọ̀ ní àwọn ò jẹ̀bi gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n ọ̀hún. ní ìpínlẹ̀ Kwara ikọ̀ ọmọ ogun ọ̀wọ́ 22 tí wọ́n fi ìkàlẹ̀ sílùú Patigi ni wọ́n ti dóòlà èèyàn 5 tí àwọn ajínigbé jí gbé o lásìkò tí ikọ̀ ọ̀hún gùn lé iṣẹ́ àkànṣe dídòòlà ẹni ní abúlé Ọlápàdé Ọláyínká ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ní ìpínlẹ̀ Kwara.
adelé adarí ẹ̀ka ìlúkoro fún ikọ̀ ọmọ ogun ọ̀wọ́ kejìlélógún ọ̀hún arákùnrin Stephen Nwankwo ṣàlàyé nínú àtẹ̀jáde kan èyí tó fi síta lónìí pé àwọn obìnrin 4 ọ̀tọ̀ọ̀tọ̀ ti mọ́ ọmọ kékeré kan ò ní ikọ̀ ọ̀hún dòlà lásìkò iṣẹ́ àkànṣe náà. Àtẹ̀jáde ọ̀hún tún jẹ́ kó di mímọ̀ pé àwọn èèyàn ọ̀hún ni wọ́n jí gbé ní ọjọ́ 15 oṣù karùn-ún ṣùgbọ́n tí ikọ̀ náà dóòlà wọn látàrí ìtanilólobó èyí táwọn olùgbé abúlé náà ti mọ́ àwọn ọdẹ ìbílẹ̀ ṣe léyìí tí ó mú kí ikọ̀ ọmọ ogun náà tàtà parada. Ẹ̀wẹ̀ ọ̀gá àgbà fún ikọ̀ ọmọ ogun ọ̀wọ́ kejìlélógún ọ̀hún ọ̀gágun O.F. Williams ti wá yọ̀ǹda àwọn èèyàn tí wọ́n dóòlà náà fún alága ìjọba ìbílẹ̀ ìfẹ́lódùn arákùnrin Ṣonibárẹ̀ lásìkò ayẹyẹ ráńpẹ́ kan. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ètò ayẹyẹ ráńpẹ́ ọ̀hún ọ̀gágun Williams fi dá arákùnrin Ṣonibárẹ̀ ti mọ́ gbogbo ọmọ ìpínlẹ̀ Kwara lójú pé ikọ̀ ọmọ ogun yóò túbọ̀ tẹ̀síwájú láti máa gbógun ti iṣẹ́ ọwọ́ àwọn ọ̀daràn àwọn jàǹdùkú ti mọ́ àwọn ajínigbé ní ìpínlẹ̀ yìí. Síbẹ̀ nípínlẹ̀ Kwara ẹgbẹ́ tó ń pè fún ìdúróore ìdàgbàsókè nípínlẹ̀ Kwara tá a mọ̀ sí NXUD ti gbé ìgbésẹ̀ alágbára láti jùmọ̀ kún ìjọba ìpínlẹ̀ Kwara lọ́wọ́ o lójúnà àti gbógun ti ìwà wíwa kùsà lọ́nà àìtọ́ láwọn agbègbè kan ní ìpínlẹ̀ yìí. Ìgbésẹ̀ ọ̀hún wáyé látàrí àbẹ̀wò yìí tí ikọ̀ ẹgbẹ́ NXUD ṣe lónìí sí ọ́fíìsì kọmíṣánná fọ́rọ̀ ohun àlùmọ́nì ilẹ̀ nípínlẹ̀ yìí dókítà Alabi Hafiz Abolore. Nínú lẹ́tà kan èyí tí wọ́n tari síwájú kọmíṣánná náà lásìkò ìjíròrò ẹgbẹ́ NXUD tó jẹ́ kó di mímọ̀ pé àwọn nífẹ̀ẹ́ láti mọ ohun tó ń lọ ní ẹ̀ka tó ń rí sí ohun àlùmọ́nì látàrí bí iléeṣẹ́ ọba ọ̀hún ti ṣe kún fún ọ̀pọ̀ àǹfààní léyìí tí ó mú ìrúgọ́gọ́ bá owó àpawọlé lábẹ́nú nípínlẹ̀ Kwara ti mọ́ ìgbáyégbádùn gbogbo ọmọ ìpínlẹ̀ yìí. Ẹgbẹ́ NXUD ọ̀hún tún jẹ́ kó di mímọ̀ fún kọmíṣánná náà pé lásìkò ètò ìlara àlúlọ́yẹ̀ èyí tí ẹgbẹ́ ọ̀hún ṣe láìpẹ́ yìí ó fi hàn pé ètò wíwa kùsà ń wáyé láwọn ìletò kan jákèjádò ìpínlẹ̀ Kwara pẹ̀lú àrọwà síléeṣẹ́ ọba náà láti ṣàgbékalẹ̀ àbádòfin kan léyìí tí yóò fòpin sí irú nǹkan bẹ́ẹ̀ tí ìjìyà lábẹ́ òfin yóò sì wà fún èyíkéyìí awakùsà tí kò bá ní iléeṣẹ́ ní ìpínlẹ̀ Kwara. Ẹ̀wẹ̀ àjọ tó ń mójútó àwọn ilé ẹ̀kọ́ gíga fásitì nílẹ̀ wa ti buwọ́lu àwọn ètò ẹ̀kọ́ tuntun mìíràn tí wọ́n tó 13 níye nílé ẹ̀kọ́ gíga fásitì ti ìpínlẹ̀ Kwara tó wà ní agbègbè Màlété. Ètò ìbuwọ́lù ọ̀hún ló jẹyọ nínú lẹ́tà kan èyí tí wọ́n fi ṣọwọ́ sí ọ̀gá àgbà pátápátá fún ilé ẹ̀kọ́ gíga náà léyìí tí adelé adarí ẹ̀ka tó ń rí sí ààtò àti ìlànà ètò ẹ̀kọ́ lájọ ọ̀hún Abubakar Giri léyìí tó buwọ́lù. Lára àwọn ètò ẹ̀kọ́ tí wọ́n buwọ́lù ní kíkẹ́kọ̀ọ́ gboyè lórí ìròyìn nípa ètò ìlera, ètò ẹ̀kọ́ nípa ìdàgbàsókè àtàwọn ètò ẹ̀kọ́ léyìí tó ní ṣe pẹ̀lú ìmọ̀ òfin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀wẹ̀ àwọn ètò ọ̀hún ni wọn yóò gbérasọ ní ìbámu pẹ̀lú ìlànà kájọ́-kásù tọdún 2024 sí 2025. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ètò ìbuwọ́lù náà adelé ọ̀gá àgbà pátápátá fún ilé ẹ̀kọ́ ọ̀hún ọ̀jọ̀gbọ́n Sheikh Lukman Jimoh fi ìdùnnú rẹ̀ hàn lórí àwọn àlékún ètò ẹ̀kọ́ èyí tó fojú hàn nínú àtẹ ìdánilẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga náà. Bẹ́ẹ̀ ló kan sára sí ìjọba ìpínlẹ̀ yìí fún àtìlẹ́yìn tó ń fìgbà gbogbo ṣe fún ilé ẹ̀kọ́ gíga fásitì náà ti mọ ìfarajì àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ ọ̀hún. Síbẹ̀ nípínlẹ̀ Kwara ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Kwara ti rọ ìjọba ìpínlẹ̀ yìí láti pàṣẹ fún iléeṣẹ́ ọba tó ń rí sí ètò àyíká láti rí dájú pé àwọn èèyàn tẹ̀lé ìlànà ètò igi gbígbìn lójúnà àti wá ojútùú sí ìmóoru ojú ọjọ́ lágbàáyé. Abẹnugan ilé ọ̀hún onímọ̀-ẹ̀rọ Yakubu Danladi Saliu ló ka ìfẹnukò ilé náà síta o látàrí àbá kan èyí tí olórí ọmọ ilé tó ń ṣojú ẹkùn àárín gbùngbùn ìlú Ìlọrin amòfin Abdulkadir Magaji lẹ́yìn tó gbé ka iwájú ìjókòó ilé ọ̀hún lẹ́yìn tí ó ní ṣe pẹ̀lú títẹ̀lé òfin tó rọ̀ mọ́ igi gbígbìn tí mọ́ ìgbésẹ̀ gbígbìn igi 5 láti fi rọ́pò igi kan tí èèyàn bá gé nígbó. Ẹ̀wẹ̀ ilé ọ̀hún tún rọ ìjọba ìpínlẹ̀ yìí láti pàṣẹ fún iléeṣẹ́ ọba tó mójútó ọ̀rọ̀ àyíká láti rí dájú pé wọ́n fi gbòòrò òfin gbé àwọn tó bá ń gégi nígbó láì gbàṣẹ lọ́wọ́ ìjọba pẹ̀lú àfikún pé iléeṣẹ́ ọba tó ń rí sí ìbáraẹnisọ̀rọ̀ wọ́n nílò láti la aráàlú lọ́yẹ̀ o lórí ewu tó rọ̀ mọ́ gígé igi
lábàádì. àkójọpọ̀ ìròyìn ilé wa lẹ́ ń gbọ́ láti ìkànnì ìgbóhùnsáfẹ́fẹ́ Diamond 88.7 FM Ìlọrin. ìròyìn náà yóò tẹ̀síwájú lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí. ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook ìtàkùn abẹ́yẹfò Twitter àti Instagram lórí Diamond 887 FM Diamond FM shining supreme. kára ó lè pé bá ara ríro kò sí mọ́ ó ti lọ́ọ́ wá bí wọ́n sí kára ó lè pé bá mú rẹ̀ àtúrà dáadáa. kókó lára ọ̀tá le. gbéra ńlẹ̀ kó dìde. kára ó lè pè ń bá. àtúrà wọ̀ àtúrà pẹ̀sẹ̀ àtúrà dáadáa. kẹ́gun tó kẹ́gun náà. kára ó yá gágá. ara ń ronú tẹ́lẹ̀ kò ronú mọ́. tẹ̀bá ti fi kára ó lè pè ń bá ra. lẹ́sẹ̀kẹsẹ̀ ló ń ṣiṣẹ́ wọnú igun. tó sì ń ṣe àtúntò rẹ̀. òṣùbù yẹ̀kẹ́ fa párọ̀ tàbí fi ẹsẹ̀ dá. fi kára ó lè pè ń bá bọ̀. káì ara rẹ̀ ó lè padà yakinlala. action action. ó jẹ́ ara ríro tàbí ẹ̀yìn dídùn. kára ó lè pè ń bá lọ́kọ̀ gbogbo wọn. agbára pọ̀ kára ó lè pè ń bá. tuyi pharmaceutical industries limited. àwọn tó lórúkọ tó ṣe é gbẹ́kẹ̀lé níbi ká po oògùn òyìnbó ló ṣe é. kára ó lè pè ń bá. ẹ̀rọ ṣẹ̀ṣẹ̀ pín ìrèpàtú òpèrè ta pàtà pọ́npọ́n. kára ó lè pè ń bá. ó kì í síbẹ̀. kára ó lè pè ń bá mú rẹ̀ àtúrà dáadáa. My people, better tori dey grand for this month of May. You fit enjoy great offer when you buy your favorite Bajaj Boxer. Sharply go enough power dealer wey near you to jolly better woof. Odolo, offer dey available while stock last. Did you know that every year in Nigeria, over 8,000 women die from cervical cancer alone? Cervical cancer is caused by a virus called human papillomavirus, or HPV, which is transmitted from an infected person and can also cause other diseases. But the good news is, cervical cancer can be prevented with vaccination. Oh yes, Nigeria introduced the HPV vaccine in 16 states in October 2023. Now it will be rolled out in the remaining 21 states. So take your girls aged 9 to 14 years to any primary health care facility near you for their vaccination. From 27th of May 2024. The HPV vaccine is free, safe, and effective. If you're 15 years and above, please go for cervical cancer screening at a health center near you. This aligns with the global strategy to eliminate cervical cancer through vaccination, screening, early diagnosis, and treatment. Let's protect our daughters today from the pains of tomorrow. For further inquiries, call 070-60-677 or 080-6708-5016. This message is from the National Primary Healthcare Development Agency and partners. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. ẹ káàbọ̀ padà bóyá yín ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa àkójọpọ̀ ìròyìn ilé wa lẹ́ ń gbọ́ láti ìkànnì ìgbóhùnsáfẹ́fẹ́ Diamond 88.7 FM Ìlọrin. ìròyìn náà ń tẹ̀ síwájú báyìí. nílé òkèèrè ààrẹ Joe Biden ti kí ààrẹ ilẹ̀ Kenya William Ruto káàbọ̀ sí ilé ìjọba o nílẹ̀ Amẹ́ríkà níbi àbẹ̀wò ọlọ́jọ́ mẹ́ta rẹ̀ sí orílẹ̀-èdè náà lẹ́yìn tí ó ṣàfihàn àjọṣepọ̀ tó lóòrìn tó ti wà fún 100 ọdún láàrin orílẹ̀-èdè méjèèjì ọ̀hún tí mọ́ọ̀nà tí mú kí okùn ìbáṣepọ̀ náà túbọ̀ lè dán sí i. ètò àbẹ̀wò ọ̀hún ló ṣàfihàn ilẹ̀ Kenya gẹ́gẹ́ bí orílẹ̀-èdè alámúlétì tí kìí ṣe ọmọ ẹgbẹ́ NATO ti mọ ìgbésẹ̀ èyí tí orílẹ̀-èdè ọ̀hún gbáradì fún láti gbé o lójúnà àti fi ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè ọ̀hún ṣọwọ́ sí ilẹ̀ Haiti lẹ́yìn tí ń bẹ lábẹ́ ìdarí àjọ ìṣọ̀kan àgbáyé lójúnà àti wọ́ ojútùú sí làásìgbò tó ń fi orílẹ̀-èdè tó ń bẹ lẹ́kùn Caribbean lápè. ẹ̀wẹ̀ nínú ọ̀rọ̀ tiẹ̀ ààrẹ Biden tẹpẹlẹ mọ́ pàtàkì àjọṣepọ̀ tí ń bẹ láàrin orílẹ̀-èdè Amẹ́ríkà àti ilẹ̀ Kenya pàápàá jùlọ lágbọn ìmọ̀ ọgbọ́n àtinúdá. bákan náà ni ààrẹ Biden tún kéde ètò tuntun léyìí tí ó mú àgbéga bá àjọṣepọ̀ ètò ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé tẹ̀ mọ́ ètò nínáwó sí ẹ̀ka dídáàbòbò ìtàkùn ayélujára kúrò lọ́wọ́ àkọlù lóníranran. síbẹ̀ lórí ìròyìn tó ní ṣe pẹ̀lú ilẹ̀ òkèèrè àwọn ọmọ ilẹ̀ íjíbítì kan tí wọ́n fẹ́ lò tó ọdún kan ní àhámọ́ lórí ẹ̀sùn lílọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ aburú èyí tó mú kí ọkọ̀ ojú omi kó dojúdé ni wọ́n ti gba ìtúsílẹ̀ kúrò lọ́gbà ẹ̀wọ̀n tó wà ní ẹkùn gúúsù ìlú Greece lẹ́yìn tí ilé ẹjọ́ fọwọ́ sí dá wọn ẹjọ́ tí wọ́n pè
tako àwọn èèyàn ọ̀hún dànù sómi o. Àwọn èèyàn náà ni wọ́n fẹ̀sùn kàn pé wọ́n wà lára ikọ̀ tó ṣokùnfà bí ọkọ̀ ojú omi náà ṣe dojúdé tó sì rì lóṣù kẹfà ọdún tó kọjá nítòsí ìlú Greece, nínú èyí tí 104 èèyàn ti mórí bọ́ lọ́wọ́ ikú nínú àwọn arìnrìn-àjò tó tó 1000 níye. Ẹ̀wẹ̀, àwọn afẹ̀sùnkàn ọ̀hún ni wọ́n fi ṣọwọ́ sí iléeṣẹ́ ọlọ́pàá níbi tí wọ́n ti fi wọ́n pamọ́ sí o títí tí ètò ìwádìí yóò fi parí. Lábala ìròyìn eré ìdárayá fún tọ̀sán tòní, ikọ̀ agbábọ́ọ̀lù Enyimba ti kéde ìyànsípò Olanrewaju Yemi Daniel gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ náà. Èyí jẹyọ nínú àtẹ̀jáde kan èyí tí ikọ̀ agbábọ́ọ̀lù ọ̀hún fi síta lónìí. Yemi ọ̀hún ló ti ṣáájú ṣiṣẹ́ gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ sí adarí ikọ̀ ọ̀hún tẹ́lẹ̀ rí Finidi George. Látàrí ìyànsípò Finidi George gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ẹ̀wẹ̀, ọkùnrin náà ló tún ti fi ìgbà kan jẹ́ igbákejì olùkọ́ni fún ikọ̀ MFM FC tí mọ ikọ̀ agbábọ́ọ̀lù ilẹ̀ wa tí ọjọ́ orí wọn bẹ lábẹ́ 20 ọdún. Lábala ìròyìn eré ìdárayá síbẹ̀, olùrànlọ́wọ́ kejì fún akọ́nimọ̀ọ́gbá ikọ̀ Super Eagles ilẹ̀ wa arákùnrin Benjamin James ti fi ìdánilójú hàn pé àkójọpọ̀ ikọ̀ adarí ikọ̀ ọ̀hún tuntun yóò jẹ́ èyí tí ó múnádóko tó gbóúnjẹ fẹ́gbẹ́ gbàwó bọ̀. James àti Daniel Amokachi léyìí tí ń ṣe olùrànlọ́wọ́ àkọ́kọ́ ni wọ́n jùmọ̀ ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú olùkọ́ni Finidi George. Àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa fún tọ̀sán tòní ọ̀hún kò ní jù báyìí lọ. Kí n tó parí ìròyìn yìí, ẹgbẹ́ àwọn kókó tá a ti ṣáájú mẹ́nubà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àmúwá sétígbọ̀yìn lọ́sàn-án tòní wípé ilé ìgbìmọ̀ asòfin nípínlẹ̀ Kánò buwọ́lu àbádòfin léyìí tó ní ṣe pẹ̀lú tútú ìgbìmọ̀ Emirate 5 ká. Bákan náà látúnjẹ́ gbọ́ wípé ìjọba ìpínlẹ̀ Zamfara yóò gùn lé ètò sísan $30,000 owó òṣìṣẹ́ tó kéré jù bẹ̀rẹ̀ láti oṣù kẹfà lọ. Àtúmọ̀wá sétígbọ̀yìn lọ́sàn-án tòní wípé ikọ̀ ọmọ ogun dóòlà èèyàn 5 ọ̀tọ̀ọ̀tọ̀ tí àwọn ajínigbé jí gbé ní ìpínlẹ̀ Kwara. Àtúnjẹ́ gbọ́ lọ́sàn-án yìí wípé ilé ẹ̀kọ́ gíga fásitì nípínlẹ̀ Kwara tẹ́wọ́ gba ìbuwọ́lù àwọn ètò tuntun 13 kan. Nílé òkèrè ajẹ́kẹ́ gbọ́ lọ́sàn-án wípé ààrẹ Biden gbàlejò ààrẹ Kenya lójúnà àti mú àgbéga bá àjọṣepọ̀ tó rọ̀ mọ́ ìmọ̀ ẹ̀rọ. Lágbọn ìròyìn eré ìdárayá ajẹ́kẹ́ gbọ́ lọ́sàn-án wípé ikọ̀ agbábọ́ọ̀lù Enyimba yan akọ́nimọ̀ọ́gbá tuntun. Àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa fún tọ̀sán tòní ọ̀hún kò ní jù báyìí lọ. Kí n tó dánu dúró, ẹ gbọ́ iṣẹ́ tá a ní fún yín yìí. Ǹjẹ́ ẹ mọ̀ wípé láyájọ́ òní lọ́dún 1934 ní iléeṣẹ́ ọlọ́pàá tó ń bẹ ní ẹkùn Bieveli nílùú Louisiana ṣekúpa àwọn tọkọtaya kan tí wọ́n jẹ́ ògbólógbò jàǹdùkú tí mọ́ àṣekúpani ìyẹn Bonnie Parker tí mọ́ Clyde Barron lásìkò tí wọ́n rin ìrìn àjò pẹ̀lú àwọn ikọ̀ wọn lọ sí àárín gbùngbùn ilẹ̀ Amẹ́ríkà. Àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa fún tọ̀sán tòní ọ̀hún kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé wípé láti máa gbádùn àwọn ọ̀kan ọ̀jọ̀kan ètò wa sọ́wọ́ wájú, ẹ lè darapọ̀ mọ́ wa lórí àtẹ ayélujára wa www.diamondfm.net tàbí kẹ́ dáńlóòdù app wa Diamond FM lórí Google Play Store tàbí lórí Apple Store. Bákan náà, ẹ pàdé wa ní aago 3 ọ̀sán òní fún ìròyìn lédè Gẹ̀ẹ́sì. Bó bá di aago 5 ìrọ̀lẹ́ àti èdè Gẹ̀ẹ́sì tí mọ́ èdè àbínibí lẹ́ẹ̀ láǹfààní láti gbọ́ ìròyìn káàkiri àgbáyé. Láti fi èyíkéyìí ìṣẹ̀lẹ̀ yàjóyàjó tó bá ń ṣẹlẹ̀ láyìíká àti agbègbè yín tó yàrá ìròyìn lè ṣe wa létí, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 09160627526. Nedu Okorie ní olóòtú àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa fún tọ̀sán tòní. Ọ̀làǹrẹ̀wájú Oyewole ló tú sí èdè àbínibí tó sì mú wá sétí gbọ̀yìn. Ẹ ṣé o bí ẹ ṣe ń tẹ́tí sí kàn níyìn tó tàwọn yọ ẹ̀ mọ́ yáṣẹ́. ìròyìn.